Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi ń wo aáwọ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ojùmí láàrin àwọn ọba aládé kábíyèsí ọ̀ọ́nìrìṣà ọba adéyẹyẹ ní ètò ògúnwùsì ọ̀jájá kejì àrólé oòduà ọ̀ọ́ni tilẹ̀fẹ̀ àti kábíyèsí ikú bàbá yèyé ọba abímbọ́lá akeem ọ̀wádé ẹlẹ́wẹ̀ẹ́tù aláàfin tìlú ọ̀yọ́. ìdí rèé tí màá fi mú ohun tí òǹkọ̀wé kan onígègé àrà ohun tí ó kọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò títí ẹ̀ lórí ojùmí eléyìí tí ó ń wáyé láàrin kábíyèsí ọ̀ọ́ni tilẹ̀fẹ̀ àti kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́. kí ni òǹkọ̀wé yìí kọ? kí ni onígègé àrà yìí kí ló sọ? màá mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí fírìnfítìn ni. tí n bá wá mú wá fún yín tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá fi ìwòye àti èrò tiwọn náà ṣọwọ́ lórí ohun tí arákùnrin yẹn kọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn náà. màá mú náà wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ohun tí arákùnrin yẹn ohun tó wí, ohun tó kọ jáde sínú ìwé ìròyìn Punch newspaper gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. The title Aláàfin is a later-day nickname after the Oloyo rebuilt his palace. If the Oba of Benin, His Royal Majesty Ọmọ Inoba Nedo Uku Apolopolo Ewuare II was the ruler engaging the Ọọni in a supremacy battle, it could be said that the reversion of Oromia was beclouded by the greatness of his progenitor, Oromia, who hailed from Ile-Ife to establish the Benin Empire before moving up north shortly thereafter to establish Oyo Empire. But in a clear historical recollection, the Oba of Benin openly admitted the preeminent place of Ile-Ife in Benin kingship, stating clearly at a ceremony that historians all agree that Oduduwa sent his son Oromia at the request of the headers of Benin to return with them as the ruler of their realm. Oromia's stay in Benin may have been short, but before he left, a child was born to him who was later crowned as Oba, and he is known today as Ewekawan. Oromia's time in Benin, however short-lived, he was an Oba, and so he was the first Oba after the Ogiso dynasty came to an end. He established Obaship in Benin. By implication, the listing of past Obas should therefore begin from Oromia, as it is listed in Professor Jacob's books, A Short History of Benin, actually making my revered father the 39th Oba that reigned in Benin. If the listing is counted from and should be counted from Oromia, I therefore stand before you as the fourth Oba of Benin, a direct descendant of Oromia. Although Ewuare's video does not relate in any way to the latest outburst of the Alaafin against the Ọọni, the great Benin ruler will not accentuate history to score a childish point, as some Obas would do. Otherwise, at the ceremony, he could have re-emphasized the seniority of his kingdom over the Oyo kingdom by claiming heirship, but Ewuare was not petty, although also the Ọmọ Inoba Nedo Uku Apolopolo will not circumvent history by giving prominence to Oyo kingdom, which his forebear
Ọ̀rànmíyàn established to avoid giving Ile-Ife its place of superiority. The Oba of Benin recognizes the supremacy of ancestry over political power. One is permanent, the other is fleeting. Kingdoms come and go. The argument that the ALAAFin of Oyo promoted some Yoruba chief to the status of king still does not make him equal or superior to the Ọọni. In every Oodua state, numerous Yoruba Obas have promoted chiefs to kings. I listened to an argument that former ALAAFin installed kings in towns across Oodua state. Yes, so it was. But his argument is useless in the face of the fact that the incumbent ALAAFin has no authority whatsoever over the towns where his predecessors installed kings. When ALAAFin purportedly installed kings in Yoruba towns, that was a period when some vestige of power surrounded the crown. Today, the crown commands no power. The ALAAFin cannot bar me or any Nigerian from visiting Oyo town anytime, any day. The same thing applies to the Ọọni and all traditional rulers in Yoruba land. They are all paper tigers whose only source of authority is culture and historical. But the attitude of some Yoruba traditional rulers appears to negate the very essence of their existence, with many of them standing history and culture on its head. The ALAAFin is a classic example. I challenge ALAAFin Owade to publicly present his letter of appointment and show the world if his resignation bears the ALAAFin of Yoruba land. No Yoruba traditional ruler is king over the whole Yoruba land. The Ọọni, by being the Arole Oodua and the fact of sitting on the throne of Oodua, the Yoruba rightly see him as the king of all Yoruba kings. However, if the Ọọni does not carry the weight of his office with dignity, an obscure chief in the riverine community of Ondo or Ogun State will belittle him. No traditional ruler in Nigeria has any role in the constitution. As a journalist, a little me has a role in the nation's constitution. ALAAFin Owade must be told in unmistakable terms. No empire exists anywhere in the world today. The Ottoman Empire collapsed in 1922. The British Empire collapsed, while one of the last purported empires in the world, the Central African Empire, collapsed in 1979. The Oyo Empire, which Owade is currently carrying, collapsed in 1835. It remains intact by the Fulani, who capitalized on infighting within the Oyo Empire. If the Yoruba world did not crack open, the Fulani lizard would not sneak in. Ilorin, a strategic Yoruba town, was lost to the Fulani when Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá rebelled against Oyo authority and invited Fulani forces to assist him. Thus, internal conflict and treachery ended the Oyo Empire. The 1835 Battle of Ilorin was ruthless. Fulani Ilorin forces defeated the Oyo army and effectively ended the whole Oyo Empire as a unified state. The Yoruba must ruminate on what caused the first fall and guard against a recurrence, because the ominous signs are here again. To redirect our traditional institution away from the path of antiquity to the path of decency,
Our kings must stop competing to give valueless title to the highest bidders. I have never seen a Yoruba king give a title to Nigerians, soldiers, policemen, etc., who have laid their life in the cause of their duties, or who sustained injuries to save others, or invented some unique device. Titles are valueless when others pay to acquire them. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Náà lẹ gbọ́ tí mo mú wá fún yín yẹn. Ẹ rí i wípé mo máa ń sọ, mo máa ń ní ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. A ti rí ẹni tóun náà mú gègé tóun náà gbé tiẹ̀ kalẹ̀ léyìí tó ṣe àròtọ̀ sí ti Túndé Ọdẹ́ṣọlá yìí. Bọ́lọ̀ sì ṣe dálé ayé nìyẹn. Ìwòye kì í papọ̀, ọ̀rọ̀ kì í papọ̀. Ṣùgbọ́n ibi tí arákùnrin yìí tí ìyẹn Túndé Ọdẹ́ṣọlá yìí tó parí ọ̀rọ̀ rẹ̀ sí, òun náà ni mo fẹ́ kí a jọ fojú wò, kí a sì jọ gbéyẹ̀wò wípé ká ronú kí ó má jẹ́ wípé ojú mi, èmi làgbà ìwọ làgbà yìí, òun náà ni a fi wá mọ́ dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá láàrin àwọn ọba aládé wa tí ó fi wá mọ́ ràn dé ọ̀dọ̀ àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan tí ọ̀tá ó fi wá mọ́ wà yálà nílé tàbí lẹ́yìn odi láàrin àwọn ọmọ Yorùbá tí mo fẹ́ ká jọ kíyèsí nìyẹn. Tá a bá sì wò ó dáadáa, tí ó ń kojú ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ó kọjá kó wá jẹ́ pé ojú mi yìí lè á wà á mú ní pàtàkì. Ilẹ̀ Yorùbá tí ó jẹ́ pé ètò ààbò ilẹ̀ Yorùbá tó ti mẹ́hẹ, tó jẹ́ pé ló yẹ kó jẹ wá lógún, tó jẹ́ pé ló yẹ ká mú ní pàtàkì. Bí àwọn àtọ́rìnwá kan dalẹ̀ baba wa láàmú tí wọn ò ní máa lé ọmọ onílùú, ọmọ onílẹ̀ kúrò nílùú nílẹ̀ baba rẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ondo, Èkìtì, a rí wípé àti apá kan ìpínlẹ̀ Ọ̀yọ́, a rí wípé ó jẹ́ nǹkan tí ó ń kọni lóminú tó sì ń ṣe ní kàyéfì. Torí pé tí a bá jọ fọwọ́ lẹ́rán tá à ń wòran báyìí, tá a bá ní ọ̀kan wa kò tí ì dọ́dọ̀ wa, kó má jẹ́ wípé omi ó padà ti ẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Mo sọ wípé kàkà tí ó wá jẹ́ pé ojú mi, èmi làgbà ìwọ kọ́ làgbà, ni yóò wá jẹ́ nǹkan tí a wà á máa sọ lójoojúmọ́, máa sọ ní gbogbo ìgbà. Ó yẹ ká ronú sí i. Kí àwọn ọba aládé wa yìí kí wọ́n jọ rò dáadáa, kí wọ́n jọ kó pé ìlú tí aláàjọba lé lórí yìí, tá a láwa náà ni ọba àkọ́kọ́, àwa làgbà ọba. Ṣebí náà nílùú náà, àwọn ọmọ ìlú náà ni àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn, àwọn ìran látòkè lọ́hùn, òun ni wọ́n ń dà láàmú yìí. Ó yẹ kí wọ́n ronú pé kàkà tá a fi wá mọ́ jàjà ìwọ làgbà èmi làgbà, kí a jọ jókòó sọ̀rọ̀ papọ̀, fọwọ́sowọ́pọ̀, fi ìkùnlùkùn láti wọ́nà àbáyọ ṣètò ààbò ilẹ̀ yìí. Ṣebí ara tí wọ́n láwọn ìjọba lé náà ni. Ìmọ̀ràn ni ẹni tí ó bá sì gbọ́, méjì ni, ẹlòmíì ó gbọ́yé, ẹlòmíì ó tún gbọ́ bá mi. Bó ti lè wò ó rí, òótọ́ ọ̀rọ̀ kì í pé ká mọ́ sọ̀hún. Òótọ́ ọ̀rọ̀ kì í ṣe kí ni o, kì í pé ká mọ́ sọ̀hún. Bẹ́ẹ̀ ni,
àfẹn tí ó bá fẹ́ sọ lókù a sì ní wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Ojùmí òjùmí ó ti tó gẹ́ láàrin àwọn ọba aládé wa. Tó bá jẹ́ pé àwọn alátẹ̀lé àwọn abẹ́sìnkáwọ́ àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan náà ni wọ́n ń dá wàhálà yìí sílẹ̀, kí àwọn ọba yìí kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n pè wọ́n, kí wọ́n fà wọ́n létí. Eléyìí náà ni mo ní kí n mú wá fún wa kájọ wò kájọ gbọ́, torí pé ó tojú sú wa o, ó tojú sú wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n mọ èrò àti òye ti yín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ojú tí a fi máa ń wo ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀, iléeṣẹ́ tí wọ́n ní ìrírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe ní iléeṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà iṣẹ́ wọn ni ní iléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC, kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá iléeṣẹ́ Ideas Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀. Mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀, tí wọ́n ń gbéṣẹ́ fún wọn, òní wọ́n ń kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá yín ṣe òní yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental organization, tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification, wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods, ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ wá ń wá ọ̀nà àbáyọ, ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè, ìyẹn export license, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ẹ̀ tí lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà, orílẹ̀-èdè wo lẹ̀yin wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09037690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideas Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideas Enterprise ní ẹ̀kan sí o, registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí? Ideas Enterprise àwọn ní bàbá. Ideas Enterprise ilé iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideas Enterprise ilé iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte. Bíbánigbà tax identification number TIN láì múnira lọ́wọ́. Iléeṣẹ́ Ideas Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n ń bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sára. Nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. Ìrọ̀rùn níṣẹ́ wọn. Níléeṣẹ́ Ideas Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideas Enterprise, TikTok Ideas Enterprise, Instagram Ideas Enterprise. Ẹ
tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideas Enterprise, iṣẹ́ wọn fi ni lọ́kàn balẹ̀.